ikú lò pé wọn gbogbo bàbá lówó báàní ikú lò pé wọn gbogbo mẹ́ẹ̀dá bímọ bí òbí ikú yìí náà lò pé wọn gbogbo bó o kọ́lé bó o kọ́ ikú lò pé wọn gbogbo bó o wá láàáfíà tó o bá rí àbó ò rí ikú náà ni ó gbẹ̀yìn tó o bá dẹni àgbéga àbó tún wà láàrin àwọn tí wọ́n rawọ́ rẹsẹ̀ tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sọlọ́run pé àwọn ń béèrè fún àánú ikú náà lò pé ohun gbogbo bó o láya bó o rí kan fẹ́ bó o lọ́kọ bó o rí kan fẹ́ ikú náà lò pé ohun gbogbo ṣé lóòótọ́ ni ó pọ̀ lórí ahọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn wípé ikú lò pé ohun gbogbo ṣùgbọ́n màá sọ fún ẹ lónìí gẹ́gẹ́ bí orúkọ tó ń pè mí amòye àgbà wípé ikú kọ́ lò pín ohun gbogbo o tí bíbí ẹ kì í bá ṣe òpin ibi pé a bí ẹ sáyé kọ́ ni ìjé èèyàn ẹ ti bẹ̀rẹ̀ ìjé ènìyàn ẹ ti bẹ̀rẹ̀ síwájú ká tó bí ẹ tí bíbí ẹ sáyé kì í bá ṣe òpin kíkúrò láyé rẹ kì í ṣe òpin èyí tó bá lé tọ́wọ́ ẹ bá bà èyí tó bá lé tọ́wọ́ ẹ ò bà àkọsílẹ̀ lórí ohun gbogbo ètò lórí ohun gbogbo èyí tó sọ lọ́rọ̀ èyí tó wù níwà èyí tó tò létò èyí tó gbìn ní ìgbìyànjú àkọsílẹ̀ lórí ohun gbogbo wà lọ́wọ́ àwọn tí ọlọ́run olódùmarè gbé ètò náà lé lọ́wọ́ tí wọ́n sì ń ṣe àkóso wíwá àti pípadà ẹ̀mí kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ènìyàn tó o bá wá sáyé gbogbo ara tó o bá dá èrè tó o bá jẹ ó wà nínú àkọsílẹ̀ àwọn elétò kan gẹ́gẹ́ bí onímọ̀ máa sọ fún ẹ wípé nígbẹ̀yìn gbẹ́yín bó o bá wá papòdà kúrò nínú ayé ó ò tí ì dópin o ìyẹn ló jẹ́ kí n máa sọ fáwọn kan tí wọ́n wò wípé káwọn pokùnso káwọn kú ní kíákíá ní òpin káwọn lè dẹ́kun wàhálà wípé ikú kì í ṣòpin o tí ènìyàn bá kú ìrìn àjò ẹsẹ̀ bẹ̀rẹ̀ mi ì bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé o fẹ́ lọ wọ̀jọba ọ̀run àbó fẹ́ lọ wọná this time around ọ̀rọ̀ nípa ìjọba ọ̀run àti ìkéde ẹ̀ ọ̀run àpáàdì ọ̀rọ̀ ọjọ́ iwájú ni ṣùgbọ́n tẹ́dà bá kú ìgbésẹ̀ àti àwọn ìrìn àjò tí ẹ̀mí máa ń rìn láàrin ẹ̀ pọ̀ ìyẹn ló mú ọ̀pọ̀lọpọ̀ èèyàn padà wá sínú ayé tí wọ́n ń tún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí bí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá tó wà lórílẹ̀ lásìkò yìí ìmọ̀ sọ fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ o kì í ṣe ṣẹ̀ṣẹ̀ dé inú ayé tó o wà yìí ìrìn àjò tó ń rìn lọ́wọ́ yìí ìrìn àjò tó o ti rìn rí ni o wá láti wá tún àìmọye nǹkan tó dàrú ṣe tó o bá tún wá ń dàrú sí tó o tún wá wàhálà sí bó o bá kú tó o rò pópin ti dé ò ń padà bọ̀ tún wá kàn tí ni ìmọ̀ ló sọ bẹ́ẹ̀ ó lè yàtọ̀ sí ìgbàgbọ́ ẹ nínú ìwé tó o gbé dání gẹ́gẹ́ bí ìgbàgbọ́ ẹ nínú ẹ̀sìn tó o gbà fún ó lè yàtọ̀ sí ìgbàgbọ́ ẹ láàrin àwùjọ tó o wà ṣùgbọ́n ìmọ̀ ni tó o bá wo wájú wọ ẹ̀yìn tó o bá fi bi èèyàn méjì wọ́n á sọ fún ẹ wípé kinní yìí ń ṣẹlẹ̀ ṣùgbọ́n wàá tì nínú àwọn ìwé tó o nígbàgbọ́ nínú ẹ̀ kì í ṣe gbogbo nǹkan ìlàyé ẹ ṣẹ́kù síbẹ̀ tá a kọ síbẹ̀ èyí tó bá gbọ́ lẹ́nu amòye àgbà àṣírí ìmọ̀ ni ikú kì í ṣòpin nínú ìgbésí ayé ẹ ló fi gbọ́dọ̀ tó ìgbésẹ̀ yìí dáadáa torí pé process ni bó o ṣe ń gbé bọ̀ látẹ̀yìn ló fà á tó o fi bára ẹni tó o bára ẹ yìí tó ń complain wípé kí ló dé tí kì í ṣe dangote lóbi ẹ̀
tó bá tún kọ̀rọ̀ ti àsìkò yìí mọ́ níwà padà wá tó bá padà wá níbi tó bá dé ló ti máa kọ̀tínú ṣe àsìkò yìí dáadáa ikú kìí ṣòpin rìnrìn àjò àsìkò yìí dáadáa nítorí pé wà á tún lọ bẹ̀rẹ̀ lápá ibòmíì kó má bàa pẹ́ jù amòye àgbáláyé ń pè mí mo sì máa fún ẹ ní tuntun sí ó ṣe jẹ́ nìyẹn.